Ìsìláàmù Côte d'Ivoire gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ànábì wa Muhammad tí ń sọ fún wa ní ọ̀rọ̀ kan wípé inna haza dina bada'a gariban wa sayaudu gariban. Bẹ́ẹ̀ náà lórílẹ̀ èdè yìí, orílẹ̀-èdè tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn ní ń bẹ ń bẹ, àwọn ẹ̀sìn kírísítẹ́nì ń bẹ, àwọn ẹ̀sìn kátólíìkì ń bẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bọ̀, ìsìláàmù ń bẹ tá à ń jọ ń ṣàṣepọ̀. Àmọ́ lórílẹ̀-èdè tá a wà lénìí, ìsìláàmù ló borí jù. ń bọ̀ já sí wípé àwọn olórí àkọ́kọ́ wọn ṣe ìsìláàmù, àwọn gba ìsìláàmù láàyè tọ́lọ́run wá fi ní kó dórí ẹni tó jẹ́ olórí orílẹ̀-èdè lọ́wọ́lọ́wọ́ báyìí tọ́jọ́ mọ́ mùsùlùmí, ó sì tún gba ìsìláàmù láàyè dáadáa ju tàtẹ̀yìnwá lọ, débi wípé alhamdulillah gbogbo àwa tá a jẹ́ àìmà a ní bìkátàtì àìmà tọ́já sí wípé gbogbo tá a bá dé tá a bá nà sí báyìí alhamdulillah ní gbogbo Áfíríkà wa ń bí à ń kọjá lọ tí ò sí yọnu. Bismillahir Rahmanir Rahim wa salatu wa salamu ala rasulillah wa ala alihi wa ashabihi wa ala mani taba'al huda. Tó ní orúkọ Ọlọ́run àti ní ọlá annabi wa Muhammad. Èmi ni Imam Abdulhamid Maruf Ọlátúndé, mukadam fún gbogbo mùsùlùmí lápapọ̀ ní stéètì Kumasi. Bákan náà a tún jẹ́ mudarisul awwal ní markaz baba wa almarhum fadilati sheikh Miftahuddin Aládé Ọlásùpọ̀. Bákan náà àwa tún ní general secretary Kozim ẹ̀ka ti Kumasi, ìyẹn ní àpapọ̀ àwọn àìmà ní ìlú Kumasi. Bẹ́ẹ̀ nínú àwọn ìjókòó Islam adi àpọ̀lọpọ̀ àyè mú tí kìí ṣe ọlá wa tọ́já sí pé Ọlọ́run ni insha Allah. Bákan náà a tún jẹ́ olùkọ́ àgbà ní markaz wa ní Kumasi. Ọmọ bíbí ìlú Nàìjíríà ni mí, pàápàá jùlọ ọmọ ìlú Èjìgbò, àmọ́ wọ́n bí wa sí orílẹ̀-èdè Ivory Coast ní wọ́n bí 50 something years. So ibi náà láti kẹ́kọ̀ọ́ akéwú akàwé ti Gẹ̀ẹ́sì, bẹ́ẹ̀ a sì ti kà sí Fásí. Marahilo ilmiya a ṣe ibtidaiya lọ́dọ̀ àwọn bàbá wa almarhum, bẹ́ẹ̀ náà idadiya, bẹ́ẹ̀ náà àwa tún ṣe sanawiya. A sì tún lọ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn dáwúrà lórílẹ̀-èdè tá a wà yìí àti àwọn ilẹ̀ Lárúbáwá, pàápàá jùlọ èyí tó súnmọ́ wa. Ní October tó kọjá, orílẹ̀-èdè Côte d'Ivoire tá a wà yìí wọ́n yan ọgbọ̀n imam láti lọ sí dáwúrà ní Abu Dhabi ní Dubai. Ọlọ́run kádàrá wípé kí ẹrú yín kékeré náà kó wà láàrin wọn. Bọ́tà sí lọ́tà dé alhamdulillah, Ọlọ́run ní ká gbégbó orókè. A sì àwọn dáwúrà ní àwọn jamiat, pàápàá jùlọ Jamiatu Ummatul Islamiyya Al-Ifriqiya ti Côte d'Ivoire àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí Ọlọ́run bá kó gbàdúrà wa. Àwa náà tún bẹ nínú ahya tadrisi orílẹ̀-èdè tá a wà yìí. Èmi ni Ma'murul Hisabatil Awwal, ìyẹn ni first auditor fún gbogbo àwọn madaris Islamiyya ní ìlú Côte d'Ivoire. Alhamdulillah, Ìsìláàmù Côte d'Ivoire gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ànábì wa Muhammad tí ń sọ fún wa ní ọ̀rọ̀ kan wípé inna haza dina bada'a gariban wa sayaudu gariban. Bẹ́ẹ̀ náà lórílẹ̀ èdè yìí, orílẹ̀-èdè tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sìn ní ń bẹ ń bẹ, àwọn ẹ̀sìn kírísítẹ́nì ń bẹ, àwọn ẹ̀sìn kátólíìkì ń bẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bọ̀, ìsìláàmù ń bẹ tá à ń jọ ń ṣàṣepọ̀. Àmọ́ lórílẹ̀-èdè tá a wà lénìí, ìsìláàmù ló borí jù. ń bọ̀ já sí wípé àwọn olórí àkọ́kọ́ wọn ṣe ìsìláàmù, àwọn gba ìsìláàmù láàyè tọ́lọ́run wá fi ní kó dórí ẹni tó jẹ́ olórí orílẹ̀-èdè lọ́wọ́lọ́wọ́ báyìí tọ́jọ́ mọ́ mùsùlùmí, ó sì tún gba ìsìláàmù láàyè dáadáa ju tàtẹ̀yìnwá lọ, débi wípé alhamdulillah gbogbo àwa tá a jẹ́ àìmà a ní bìkátàtì àìmà
tọ́já sí wípé gbogbo tá a bá dé tá a bá nà sí báyìí alhamdulillah ní gbogbo Áfíríkà wa ń bí à ń kọjá lọ tí ò sí yọnu. Lọ́wọ́lọ́wọ́ báyìí tá a lè sọ ní gbogbo Áfíríkà wa ń bí Islam ó múlẹ̀ dáadáa lórílẹ̀‐èdè tá a wà yìí torí wípé wọ́n ní àwọn jamiat wọ́n sì ní àwọn jamaiyatul islamiyya bẹ́ẹ̀ náà ni wípé wọ́n sì ń bá àwọn duwalul arabiyya duwalul islamiyya àwọn orílẹ̀‐èdè Islam wọ́n ń bá wọn ṣe. Inú àbáṣe náà ni àwa náà fi lọ Dubai ní October tó kọjá omi tó ń bọ̀ lọ́nà ní Saudi lágbára Ọlọ́run kọ́lọ́n kó kà wá náà kún ẹni tí wọ́n tún yàn lọ so kọ́lọ́n kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa nípa ètò Islam ńlẹ̀ yìí ká má parọ́ fún wa Islam ní ètò látara wípé à ń bẹ̀rẹ̀ àwẹ̀ níjọ́ kan náà à ń sì ń tunu níjọ́ kan náà wahdatul islamiyya ń sì ń bẹ lóòótọ́ oríṣiríṣi fírkà ni ó máa wà nínú Islam gẹ́gẹ́ bí Ànábì ṣe kọ́ wa àmọ́ èyí tó múlẹ̀ jù ní fírkà tíjọba dámọ̀ wọn là ń pè ní COSIM ìyẹn ní Conseil supérieur de l'Islam en Côte d'Ivoire chargé des mosquées et des affaires islamiques kọ́lọ́n bá kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Markazi Kumasi alhamdulillahi rabbil alamin àkọ́kọ́ adúpẹ́ fọ́lọ́run tó fún bàbá wa almarhum fadilatu sheikh Miftahuddin Rahma mudirul awwal li markaz nur shabab al-islam wa muassis wa imamul awwal tí agbáko fún wọn lọ́wọ́lọ́wọ́ báyìí kọ́lọ́n jẹ́ ká lé àsìpẹ́. Markazi bàbá wa dálẹ̀ gẹ́gẹ́ bí àwọn náà ṣe máa ń sọ wípé àwọn dá inna hazal markaz usisa ala taqwallah wọ́n ní bẹ̀rù Ọlọ́run làwọn fi dálẹ̀ bẹ́ẹ̀ náà ló sì rí ìbẹ̀rù Ọlọ́run náà ní gbogbo àwọn ọmọ tí wọ́n ń jáde ń bẹ̀ ni wọ́n fi ń jáde tí wọ́n sì ń sórí rẹ̀. Adá Markazi yìí lẹ̀ ní 10 October 1974 inshallah díẹ̀ títí ní àdúgbò kan tí a ń pè ní Campement ìlú ò tí develop báyìí tó bẹ́ẹ̀ díẹ̀ gbà tó di pa àwọn ọmọ ń pọ̀ lọ́dọ̀ bàbá wa almarhum fadilatu sheikh Miftahuddin Rahma àwa sí ìgboro ń bí alhamdulillah àwa tá ń bá yín sọ̀rọ̀ yìí a wà nínú àwọn ọmọ ilé ẹ̀kọ́ àkọ́kọ́ títí a jáde ń bẹ a parí ń bẹ bàbá ó sì fi wálẹ̀ látara bẹ̀ wọ́n sọ àwa náà dolùkọ́ à ń kọ́ àwọn ọmọ wọ́n sì rán wa lọ oríṣiríṣi àwọn dáwúrà ní ìlú tá a wà àti àwọn buldanul arabiyya alhamdulillah. Markazi yìí à ń kọ́ Lárúbáwá à ń sì ń kọ́ English à ń sì ń kọ́ èdè French èyí tó já sí wípé lọ́dọọdún àwọn ọmọ ń jáde ń bẹ̀ lọ́dọọdún àwọn ọmọ ń ṣe wọ̀límọ̀ ń bẹ̀ àwọn ọmọ wa ń participate national examination orílẹ̀-èdè ní nahiyati Franciya bákan náà wọ́n tún compete ní nahiyati Ingiliziya. Markazi náà wọ́n ń bẹ títí di òní alhamdulillah ngbà tá a ṣe 45 years àwa tá a jẹ́ ní Niqabatul Markaziyin so gbogbo ntí a rí níbi hafla náà la tún fi tún Markazi náà ṣe tuntun wa fi yáàyè débi wípé a ní masalasi a ní ruwak bẹ́ẹ̀ lọ nínú àwọn nǹkan tí a tún gbà lérò láti ṣe ń bẹ náà ni ká ní mustashfa lágbára Ọlọ́run kọ́lọ́run bá kó bò wá láṣìírí kó ràn wá lọ́wọ́ kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Alhamdulillah alaka tí ń bẹ láàrin Markaz Nur Shabab al-Islami Kumasi àti Markazi Agege alakọ̀ asliya ni torí wípé Markazi Nur Islam ti ìlú Ìwó tó jẹ́ ti àwọn bàbá wa fadilatu sheikh almarhum bàbá wa Arórẹ̀kí àti Markazi ní Agege alaka yẹn náà lọ sàn títí ó fi sàn débi torí wípé àwọn ọmọ wa tí wọ́n ń jáde lọ́dọ̀ wa ń bí wọ́n lọ kẹ́kọ̀ọ́ ní Markazi Agege alhamdulillah tí wọ́n sì ń soríire tó sì já sí wípé tí àwọn ọmọ wa tí wọ́n jáde ń bí tí wọ́n bá lọ sí Markazi Agege wọ́n máa ń rí wípé alhamdulillah nǹkan ti wà lára àwọn ọmọ yìí kó tó di pé wọ́n wá tí nǹkan bá sì ti wà lára ọmọ ní tí wọ́n mọ̀ lé lórí nǹkan tí ò ní ṣòro ni so alaka yẹn wà títí bàbá wa mudirul Markaz Sheikh Habibullah kọ́lọ́wọ́n bá ní sàlékún àlàáfíà ara fún wọn ìgbà tí wọ́n wálẹ̀ yìí
wọ́n dọ́dọ̀ bàbá wa almarhum fadilati sheikh alhamdu miftahuddin rahma. So èyí ń fi hàn wípé alákọ̀ náà ń bẹ. Gbogbo àwọn tí wọ́n jáde ní Agége náà tí wọ́n bá padà débí, tá bá ní àwọn hafalati ń bí, à ń pè wọ́n, à ń sì jọ ń ṣe. Kọ́lọ́run bá kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa, kó gbàdúrà gbogbo wa, má bà gbogbo àwọn marakis náà jẹ́. Wala ya Nabi wa Muhammad. Allahu akbar. Bàbá wa Shaksiya Mudirul Markaz, ẹ̀rí gẹ́gẹ́ bí ó ṣe wà nínú ọ̀rọ̀, wọ́n ní ẹni tó bá mọ̀ ni òun náà ní mọ̀ ní kì. Àmì bá bàbá wa yìí gbé, mo já sójú wọn, mo jọ́tún wọn. Gbogbo bí tí wọn ò lè lọ, wọ́n máa ń rán mi lọ nípa àwọn ètò Islam. Shaksiya bàbá wa ń tà lè sọ ní wípé innahu sheikhun wakurun abidun nasikun. Bẹ́ẹ̀ ni, torí pé wọ́n jẹ́ ni Ọlọ́run tó pamọ́. Torí pé gbogbo hayatu wọn, gbogbo ìgbésí ayé wọn, wọ́n fi tún tọmọ ọlọ́mọ ṣe ni. Gbogbo ìgbésí ayé wọn, gbogbo ohun tí wọ́n ní, wọ́n fi tún tọmọ ọlọ́mọ ṣe débi wípé wọ́n máa ń tọrọ wípé Ọlọ́run wò, gbogbo ọmọ ilé ẹ̀kọ́ tí mo bá kọ́ àbí tó gba ilé ẹ̀kọ́ mi kọjá, jẹ́ kó dáa fún àwọn ọmọ náà. Tí a bá wá rí bẹ́ẹ̀, kò sí gbogbo ẹni tó lè ṣe bẹ́ẹ̀ ju ẹni Ọlọ́run náà lọ. Gẹ́gẹ́ bí ó ṣe wà nínú ẹ̀kọ́, níjọ́ kan àwọn kan lọ bá Imam Shafi'i, nígbà wọn wá délùú náà, wọ́n wá ń béèrè rẹ̀. Ìgbà tí wọ́n mú ẹrú Ọlọ́run náà dé ọ̀dọ̀ Imam Shafi'i, wọ́n wá bá Imam Shafi'i tó tí Imam Shafi'i jókòó ńlẹ̀ẹ́lẹ̀ láàrin àwọn tíà. Onítọ̀hún ìròyìn tí sì ti ń gbọ́ lọ́tọ̀dọ̀ àwọn ẹni tí wọ́n rán wá sọ́dọ̀ Imam Shafi'i pé bẹ́ẹ̀ sì bá ní, bẹ́ẹ̀ sì bá ní. Ìgbà tó wá dọ́dọ̀ Imam Shafi'i, ó sì bá bẹ́ẹ̀. Ìgbà tí ó wá padà sí ìlú rẹ̀, wọ́n ní bó ló sì bá. Ó ní wajadtuhu kama wasafnahu. Òun bá Imam Shafi'i bí wọ́n ṣe ròyìn rẹ̀. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Mudirul Markaz Shaksiya àwọn ṣe rí. Gbogbo tí àwọn èèyàn bá ti ń lérò tí wọ́n bá ń béèrè, iná láti mọ̀ bá wọn bẹ́ẹ̀. Wọ́n fi ìgbésí ayé wọn, wàláhì tàlá ẹ̀kún tọmọ làkejì sí. Wọ́n sì fi ìgbésí ayé wọn, wọ́n fi ṣètò Ọlọ́run. Àìmọye ọmọ tí ò ní rówó ẹ̀kọ́ san. Àìmọye ọmọ tó bá di hafla shahada àbí wàlímà tí wọn ò ní rówó san. Bàbá ó sì sọ pé ẹ ṣe fún torí t'Ọlọ́run àti tànábì wa Muhammad. Ọlọ́run àwa bí Ọlọ́run kọ́lọ́run wọlá gbogbo èyí ni kó fi sínú òṣùwọ̀n iṣẹ́ mizani wọn, òṣùwọ̀n iṣẹ́ rere wọn, mizani hasanati wọn. Organization kan bẹ tí àwa náà jẹ́ ọ̀kan lára wọn, bí mo ní Mahmoud Sabat fún gbogbo àwọn madaris Côte d'Ivoire. Munazama kan bẹ tó pilot àwọn madaris ní Ivory Coast, ńlá pè ní Munazamatul Madaris Islamiyya fi Côte d'Ivoire. Munazama yìí, ìgbà tí a dé, èmi náà ń bẹ nínú àwọn aslu wọn ní around 1999 wọ 2000. Rais wa ń jẹ́ Sheikh Abubakar Konate, wọ́n ní Rais Munazamatul Madaris Islamiyya fi Côte d'Ivoire. So wahdatul dirasa la ṣe lákòókò ń ta kọ́ sí, torí pé ńgbà tá lọ farahàn lọ́dọ̀ ìjọba ń sọ wípé ká lọ organize. Ìgbà tí a organize àkọ́kọ́ ń ta ṣe ní wípé a ṣe wahdatul kutub, àwọn tírà tá ń fi ń kọ́ àwọn ọmọ ajẹ́kọ́jẹ́ nǹkan kan náà tọ́já sí pé ní gbogbo orílẹ̀-èdè Côte d'Ivoire àti ní Abidjan àti ní ẹ̀yìn Abidjan kútùbù kan náà là ń lò. Tí ọdún bá wá dé láti ṣe imtihanat, àjọ ń ṣe imtihanat papọ̀, à ń ṣe ti ibtidaiya, à ń ṣe ti idadiya, à ń sì ń ṣe ti sanawiya. Láti gbà náà shahada wa ìkankan náà ni, kódà markazi wa náà a máa ń participate. Kọ́lọ́mù bá kọ́ gba àdúrà wa ní nahiya education al-Arabiya ní Côte d'Ivoire. Òun náà ó jókòó dáadáa, gbogbo ọmọ tó wá sí hasola lórí shahadati, alhamdulillah. Àwọn míì ń bẹ ní Masar, àwọn míì ń bẹ ní Saudi, àwọn míì ń bẹ ní Sudan, àwọn míì ń bẹ ní Jazair,
Nous remercions Allah, le donateur par essence et par excellence. D'abord, nous saluons notre média Yayi TV qui se sont déplacés du Nigeria natal. Également, ils ont les branches au Bénin et ils sont venus nous faire des interviews en Côte d'Ivoire ici, nous demander à propos du développement de l'islam en Côte d'Ivoire et de l'éducation islamique religieuse en Côte d'Ivoire et de l'éducation nationale. Vraiment, nous les remercions depuis le directeur général jusqu'au plus petit des travailleurs. Ce qu'on peut souhaiter auprès d'Allah subhanahu wa ta'ala, c'est la santé parfaite, la longévité et la prospérité, et que Dieu toujours les oriente, car c'est lui qui oriente des personnes, et que Dieu réalise les vœux, que cette maison de télévision Yayi TV grandisse plus qu'ils sont aujourd'hui, au nom du prophète Mohammed sallallahu alayhi wa sallam. Eh bien, l'islam en Côte d'Ivoire, elle est parfaite. L'éducation islamique en Côte d'Ivoire, elle est parfaite. Parce qu'aujourd'hui, l'islam est coiffé par le COSIM, c'est-à-dire Conseil supérieur des imams des mosquées et des affaires islamiques. C'est lui qui est le président actuel, c'est son éminence, El Hadj Imam Ousmane Diakité. Et tous ceux qui lui ont précédé, entre les cheikhs à imams, que Dieu ait pitié de leur âme. Aujourd'hui, alhamdulillah, l'islam, il n'y a pas de division en Côte d'Ivoire. Vous voyez, on commence le mois de Ramadan ensemble et on termine ensemble, selon les prescriptions du prophète Mohammed sallallahu alayhi wa sallam. Également l'éducation islamique en Côte d'Ivoire. Aujourd'hui, nous remercions le président de la République, M. Alassane Ouattara, et le ministère de l'Éducation nationale en Côte d'Ivoire, qui ont donné beaucoup de reconnaissance aux écoles franco-arabes, c'est-à-dire les écoles confessionnelles islamiques. À telle enseigne qu'il y a une organisation qui coiffe les écoles confessionnelles islamiques en Côte d'Ivoire qu'on appelle OESI, qui signifie l'organisation des établissements d'enseignement confessionnel islamique en Côte d'Ivoire, qui est présidée par son éminence l'imam Cheikh Abouaka Konaté. Que Dieu lui donne longue vie, Inch'Allah. Voilà comment l'islam, aujourd'hui, le gouvernement nous a demandé d'abord, dans les années 99-2000, que l'islam n'est pas organisé, l'enseignement confessionnel n'est pas organisé. Qu'on aille organiser ça. Et on a organisé, Dieu merci, d'abord par l'unification des livres. D'Abidjan ici jusqu'à l'intérieur, les écoles confessionnelles islamiques, les livres sont unifiés, de CP1 jusqu'au supérieur. Et deuxième, on a organisé les examens communs en arabe. Le CEP en arabe, le BPC en arabe et le bac en arabe. Alors, partout, en Côte d'Ivoire, d'Abidjan jusqu'à l'intérieur, nos élèves qui participent aux examens, aux différents examens des écoles confessionnelles islamiques ont même diplôme. Aujourd'hui encore, quand la Côte d'Ivoire, le gouvernement a reconnu les madrasas, nos enfants dans les écoles madrasas participent aux examens nationaux même. Le CEP, le BPC, le bac français. Et ils font des bons résultats. Voilà pourquoi aujourd'hui, la Côte d'Ivoire est devenue une plaque tournante en Afrique entière en matière de l'islam. Il y a des cheikhs qui quittent dans les différents pays africains qui viennent s'imprégner de l'organisation de l'islam en Côte d'Ivoire. Et ça là, vraiment, c'est un chef-d'œuvre de nos cheikhs à Imma. Et nous remercions le gouvernement qui a mis tout. Aujourd'hui, si un imam sort en Côte d'Ivoire, il présente sa carte d'imam, vraiment il est pris en compte, il est respecté. Les frontières de l'autre côté jusqu'à l'autre côté. Vraiment là, nous prions pour le président de la République, vraiment qu'Allah lui donne la santé parfaite et la longévité. Et sa suite, et tous les gouvernants, Inch'Allah. Vive la Côte d'Ivoire, vive l'islam, que la paix d'Allah soit sur nous, Inch'Allah. Nous profitons de l'occasion, les échéances électorales qui viennent, que Dieu fasse que ce soit des élections de paix et paisibles, Inch'Allah. Et que le meilleur gagne, Inch'Allah. Assalamu alaikum wa rahmatullah.
Service to Islam and humanity. Yayi TV máa